orukọ mi oba pi oluadeoye di ilu demilade 1 oba yoruba ti ilu abuja fct ni shoki se ele salaye o ti an se leni isembale odua o la n se lowo loni are onakakanfo oni oba iku oba yeye fi je loni to mu gbogbo agbaye gbogbo le yoruba nile joko nilu oyinbo o pe si ilu yi lati wa foju si ohun ti a se loni tori opolopo yoruba ni o ti ri ibi to ti fi are ona kan fo je ri eyi wa je akoko fun opolopo awon eniyan ohun lo ri loni ti gbogbo ilu kun ti oyo kun gbogbo oyo se papa mo pe nkan kan sele loni mo to mu wa wa nbi loni niyan ni shoki sele ba wa salaye iru en ti are tutun je are tutun yi eniyan olohun ni o ko awon eniyan mora o loju anu o feran yoruba o feran asa ti ise gbogbo yoruba o feran gbogbo odu ati letoko tori gbogbo state ni nigeria 36 state including federal capital territory ohun lo ni awon omo ogun si lopolopo o de sakoso gbogbo won nitori be opolopo gbogbo loba ni gbogbo le odua awon ni won fi je oye oye orisirisi lo ti je ko to wa di pe wa je are yi ko se nkan mi to to si bi ko se ohun olohun lo yonda fun ati are titun e de ti so oro orisirisi oro wuri ni nipa iwa to iwa ti se won ni shoki se le ba wa soro oro gbianju fun won because are titun amari pe orisirisi temptation amari pe orisirisi aba orisirisi awon eyan la ma sumo sin kini amoran yin fun won amoran mi fun are ona kankan fo Gani Adams ni pe ko tubo ni suru oko yoruba ko rorun ati ro yoruba gbon pupo jorilede mi lo suru ni ko fi ma ba yoruba lo isokan yoruba to sonu yen ohun ni ki are ona kankan fo ko ba wa ko da pada nitori ko si isokan ni ile odua ko si isokan ni ile awa omo karo jire are to je yi ko fi suru ko fi mu yoruba pada bo sipo ki isokan ba le wa ki le odua ba le tuba ko ba le tuse nitori pe ohun fura e papa o ni emi isokan yen o de ni emi akoso o ni emi akitiyan o de ni emi ife lara ohun ti mo le gba nimoran nisin niyen ohun lo firi pe loni ibi ti a joko si ni ibi ti o ti n je ara yen loni awa oba ti a joko sibe loni 362 royal highnesses to joko sibe yen loni ni list won compile to mu wa sodo wa 362 oba ile odua lo pe sibi yi loni wa mo pe o deserve e bi o ba je be o le ri aduro oba to po to be yen lati wa joko sibi ti are ti je loni adura yin fun adura mi fun are yi ni pe ko olohun ko fun ni emi gigun bo ba je towo olohun ti yonda fun bo ba je ti ola olohun ti yonda fun bo ba je ti ipo olohun ti yonda fun bo ba je ti awon omo ogun leyin olohun ti yonda fun ohun ti mo gbadura fun ni pe ko olohun ko fun ni emi gigun ki emi e ko pe ki emi e ko gun ju ti alaafin papa to fi je lo adura mi niyen fun ese kan sa ese o.